Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ sinimá eléyìí tí a pè àkọlé rẹ̀ ní Ẹ̀jẹ̀ Kan wípé ẹ kú ojúlọ́nà apá kẹta eléyìí tí ó ń bọ̀ láìpẹ́. Fún àǹfààní ẹ̀yin tí ẹ ò tí ì wo sinimá yìí tẹ́lẹ̀, apá kínní àti apá kejì rẹ̀ wà lórí igbá báyìí tí ó ń tà lọ́wọ́lọ́wọ́. Lẹ́yìn ikú Chief tí ó kú wípé kí wọ́n ó ka wíìlì, òun ni wàhálà bẹ̀rẹ̀ láàrin Níníọlá, ọ̀rẹ́ rẹ̀ àti ìyá tó bí Níníọlá tó jẹ́ ìyàwó Chief. Níbi tí wọ́n ti ń retí wípé èèyàn kan tí ó kù kí ó dé kí àwọn tó ka wíìlì, òun ni Níníọlá ti wọlé pẹ̀lú ọmọ kékeré kan lọ́wọ́ tí ó sì sọ wípé Chief ló ní ọmọ náà. Ibí yìí ni wàhálà ti bẹ̀rẹ̀ tí wọ́n ṣe DNA. Lẹ́yìn tí DNA jáde ni ó fi hàn wípé Níníọlá gan-an kò kí ń ṣe ọmọ Chief o, ṣùgbọ́n ọmọ kékeré tí ó wà lọ́wọ́ ọ̀rẹ́ Níníọlá yìí, òun gan-an ni ọmọ Chief. Lẹ́yìn tí wọ́n yanjú eléyìí tán, òun ni ó tún kan ọmọkùnrin kan tí wọ́n pe orúkọ rẹ̀ ní Tádé. Báwo ni Tádé ṣe jẹ́? Ìpàdé dínú apá kẹta.